alukobara ń bá jìlú jèsà ebi ẹ̀fọ̀là kí ẹ má sọ̀rọ̀ aládùnmí ọmọlúlé ọkọ yèyé mi ìyá àgbọ̀ èyí lọmọ olóyè yẹn tẹ̀rẹ̀ níkù ọmọ olóyè ọ̀rìgbẹ́mi òye ẹ̀bágbẹ́ kí mẹ́ta ti ṣẹja omi lúlé ọmọlẹ́yẹ àlùkòlù jèsà níbi mo ti sí bẹ́ẹ̀ yìí rà gbogbo ẹja àlàmùsọ̀rẹ́ bẹ́ẹ̀dúgọ̀gọ̀ àgbẹ̀yìn òdòdóró ẹja ní mẹ́ta gbogbo lúlé àlùkò ọmọlẹ́yẹ lújèsà ìlà o adọ́màgàlẹ́ ọmọ ẹja tó rọ̀ ọ̀nà ìyè ẹsẹ̀ bímọ gígẹjú ọ̀rẹ́ kórè mọ̀sùn èrò ọmọ ẹ̀rẹ́ kórè àga kẹsí ìwàpò torúyà kúmọ̀ húlọ̀ hú o kálákùrẹ́ sígun kí ẹ bá síyùn kàmá yóò mú ọ̀hún bàjẹ́ ọmọ ìdàràdàrà ọgbọ́mọtílẹ̀ ó gbè kúrú ọmọlájẹ bẹ́ẹ̀ lọ́gbọ́mọtílẹ̀ kó sílẹ̀ òyìnbó dànù lùjẹsà lulẹ̀ bàbá mi àlùkò ọbalẹ́yẹ ọkọ mọ̀mọ́dẹ́mù ọkọ ìyá àjọ ọkọ yèyí ọwọ́ lùjẹsà ọ̀nìbàkì ọbalẹ́yẹ kí ẹ bá ti kílé ògbóni mo dùn lóore ẹ ti páàsì o gbogbo lọ́sùn mọ́ fẹ́ gba distinction náà lọ́jọ́ mi nírọ̀lẹ́ ògbóni lulẹ̀ ọbalẹ́yẹ àlùkò lùjẹsà èyí ni ọmọ ògbóni mo dùn lóore bẹ̀rẹ̀ ní àkó ọmọ atẹ́niwítọ́ ọmọ arúgbìn ní ọmọ dìde ṣebí gogoro nàkọ́lé ọwọ́ àdàrodò ní ti ọbalẹ́yẹ àlùkò lùjẹsà èyí lọmọ olúmọṣẹ àtìkọ àyàfọ́rùn ọmọ olúmọṣẹ àtìkọ àyàwìràn ọmọ olúmọṣẹ àdìpẹlẹ mọ báwá sòkú lùjẹsà ògbóni lọ́lùgbọ́ orúbì kí ọmọ mẹ́rin ìyín kò rẹ́ àyín kan pẹ̀lú eṣú àyín omi ẹbọ ni àyín kan pẹ̀lú ọgbẹ̀ ègbèná sẹ́kùn ẹ̀bẹ̀mọ̀lẹ́ ẹ̀bẹ̀ kí mi tọ́ kan mi ògbóni bàbá mi àlùkò ọbalẹ́yẹ lùjẹsà ọmọ olóṣè kọ́ni yèyé lágbàlá ògún ni sá àyín kí bàbá aroko ògún kọrọ́ àyín kọ́dọ̀ fi bọ̀ alẹ́ àmàgbà sóko sọdún àmàbọ̀ alẹ́ olúmọ̀sí ẹ̀yọ̀ ọwọ́ mi sunkún aṣọ àmì ìgbòlùdù rẹ̀ ògbóni mi sunkún aṣọ àyín kọ́kẹ́ ìpààrọ̀ wù kí tagúnmọ́bí lọ́sùn kọ́kẹ́ ìpààpàdé kí ègbègbè ọmọ mi àlùkò pàtòrí kí mi rọ́nà rẹ̀ àjọrí ìyànlọ́mọ olúlẹ̀ èdè ẹ̀gbọ́n kú ààbò jìrọ̀jìrọ̀ ọwọ́ kójú àrò ọmọ olùmírì kọ́rọ́ bí ìgbó lè sọ̀rọ̀ bí ọwọ́ péjọ àfọ̀dọ̀fin àfọlúmọ̀sí ẹ̀yọ̀ àkànlọ́sù bíyẹ̀ rẹ̀ lọ́ba sulẹ́mi lórí lébi mọ́rọ̀nà ń mọ̀sẹ̀ olúmọ̀sẹ̀ wọ́n ọba kọ̀rẹ́ wíjú à ọmọ gbèrègbèrè ọmọ gbèrègbèrè ọmọ gbèrègbèrè ọmọ gbèrègbèrè ọmọ gbèrègbèrè ẹ̀jẹ̀ gbẹdẹrọ ọmọ arúgbó ohun sẹ́ni fẹ̀lẹ́ àti rọ̀nà gbẹdọ̀ lùjẹsà torí ìbámà yìí kí àmì bí yàn hẹ́rẹ̀ àgbẹ̀dẹ́lẹ́ jòkó ni ọmọ àgbẹ̀dẹ́ pọ̀ tún fò sí ọmọ ìfínà rọ́pò gẹ́fò Jésù Olúwa wa.